bọ́mọdé dárí sọ̀rọ̀ kò ìrókò àwò tá ń tó gbéná wojú ẹkùn láì ṣáwó. mo ní bọ́mọdé bá dárí sapá pápá bọ́mọdé dárí sọ̀rọ̀ kò ìrókò àwò tá ń tó gbéná wojú ẹkùn láì ṣáwó. ẹni bá ní kí la ó ṣe òun la ó ṣe hàn. alẹ́ ní bá ní kí la ó ṣe òun la ó ṣe hàn. odò tó tójú ẹni kún lè gbé ní lọ láyé odò tó dákẹ́ rọ́rọ́ ìyẹn tún lè gbé ní lọ odò tó tójú ẹni kún. Amode Maja èyí sí o ti fẹ́ máa kéwì ọmọ tó ń bá jà yìí sóòrí pé wọ́n ti gbé lọ wọ́n ti lọ rèé dira fún ni ó ti lọ gba agbára kún agbára bọ́ ọ bá bàjà látàárọ̀ tilẹ̀ iṣu agbára rẹ lè mọ́ka ó owó ẹ̀tàn lọ́ba fún àmì níjọba wẹ́wẹ́ lẹ́nu ọba fi ṣe ọ̀tàn wà ní ìlú ọba ti tàn wà ní ìlú ọwọ́ àpàwọ̀dà ọ̀tàwọ̀ ṣe òye ọba àwọn ọ̀bẹ ẹ̀yìn jẹ́ ń sùn rí ilẹ̀fàṣẹ tààrí ẹ̀ sí kòtò. Kúyẹ̀. Mo ti sọ̀dà ogun lọ. Mo ti bá kó há. Fọkàn ara rẹ balẹ̀. Mo ti ṣe tiẹ̀. Àjọ wà ní ìlú alápò lọ báyìí. Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá wọ́n yàǹda rẹ̀ fún ọ. Oyè bàbá rẹ tó o fẹ́ dù. Máa jẹ́ lọ. Amode Maja. Kí n padà á lù bàbá mi. Kí n lọ gba Quadri. Kí n gba ìyàwó mi. Àtúnkọ mi padà. Amode Maja. Sí ọ̀rẹ́. Sí ọ̀ bàbá rẹ̀. Sí ọ̀ ìyá rẹ̀. Lẹ́mi lọ sẹ́tàn. Orí ìyẹn burú. Èmi níbi tí kánákáná bá ti pàjà jẹ́ ẹranko kẹ́ranko tó bá gbàbẹ̀ kọjá gbà àwọn ẹ̀tẹ̀ tó ẹ̀yìn. Ọ̀fẹ́ kú. Ìgbò ikú mi yẹ. Ọ̀fẹ́ para rẹ̀. Ikú mi yẹ. Ọ̀sẹ̀ pé gẹ́rí ló ń kọ́ wọ́n gẹ́rí àrẹ̀ nídòdò ní sẹ́wọ̀n ìbọn náà jẹ́ fún mi lọ́wọ́ tí sọmọ bíbí inú ọ̀gbọ́n mi rẹ̀ gún. Ó ní ọ̀wọ̀ ọ̀nà yìí ìwọ̀ bí lónìí. Bẹ́ẹ̀ ni. Máa wọ̀ ọ́. Lómi. Ọ̀sẹ̀ pé obìnrin ti bẹ̀rẹ̀ sí nínú wọ́n rẹ̀ jìdẹ́ wọ́n wá tẹ̀ ìkókòfà àwọn tẹ̀ ìkókòfà jẹ́ fúlàní tí sùn gbàjẹ́ mẹ́rin. Mọ̀ ní kọ́ máa yan. Ọmọ dúpẹ́ o. Gbẹdẹmukẹ lọ wà. Tí wọ́n bá gẹ sínú mi wọn ò ní kọsẹ̀. Kò gbọ́dọ̀ kọsẹ̀. Lóòótọ́ lòwe àgbà pé ìtagbà sùn tán rí tọmọdé bá gorí ọ̀pẹ tó ga akọlé rí. Bàbá mo dúpẹ́ o. Káre. Ọmọdé ló ṣe mí. Àwùjọ ọmọdé ní í ṣe ni àgbáyé ṣe èèyàn. Fọkàn ara rẹ balẹ̀. Tó ní í ṣe máa rí bàbá mi fín ẹ dákun ẹ foríjì mi. Má dáwọ́ látẹ̀lẹ̀. Má dáwọ́ látẹ̀lẹ̀. Mi. Ọ̀kàrẹ̀. Ní wojú yín kẹ̀. Èṣù ni ẹ má bínú bàbá. Fọkàn ara rẹ balẹ̀. Wọ́n lọ sọ fún Abeni Agbon àti Digboluja pé kí wọ́n túkùn lọ́rùn rẹ̀. Ó kò sógun mọ́. Ìwọ lọ bá. Kò kí wá jọba. Ọ̀tán. Tẹ́ bá gẹ̀ sínú mi kò lè kọsẹ̀ mọ́. Ọwọ́ ààrẹ sin tuntun. Mo dúpẹ́ o. Ọwọ́ ààrẹ sin tuntun tó máa gùn kútùpà. Kútùpà. Ẹ dìde òṣogun wá kòsó ẹ̀rù ń bà wọn jìnnìjìnnì mú wọn. Àbẹ́ débi ẹ̀sùn. Mo kí yín o ẹ sì kú ogun àjàbọ́ ẹ kú ogun àjàbọ́. Ọmọ ṣe o. Ṣe rí ilé ayé báyìí bá a dọ́jọ́ ọjọ́ á pé bá a dóṣooṣù á kò gbogbo nǹkan kọ́ la gidi máa ń bàjẹ́ gbogbo nǹkan kọ́ sì ni sùúrù máa ń túnṣe
èyí tó ṣe kókó bíbẹ̀ ni wípé tọ́jú tígbà bá lọ́wọ́ rẹ kẹ́ ẹ má tẹ̀lé tígbà gbédè tó bá pẹ́ bóyá ìgbà ń gbé nǹkan míì bọ̀ tó bá ti sọ tígbà bá lọ́wọ́ rẹ nù ìgbà máa yọ ni tó bá ṣe pé àjà tá a jáde tá a fọ́n fitafita ìjà lè dépò bàbá wa lónìí lóòótọ́ wọn ì tí ì gbà dídí wa lórí àmọ́ òórùn ọba ń rùn lára wa. ẹ ti débẹ̀. wọ́n ti débẹ̀. ẹ ti débẹ̀. Amode Maja bàbá wa ti ní kò sógun mọ́. sọtẹ́ bọ̀. Digboluja náà ti sọwọ́ ogun lẹ̀. Abeni Agbon olódòdé ní. mo yọ̀ǹda rẹ̀ fún ọ. èyí tó ṣe kókó báyìí láìpẹ́ láì jìnnà ńgbà gbogbo rẹ̀ ti ṣe á lọ bí tí wọ́n júwe á lọ mú ìyàwó wa tá a bá ti mú ìyàwó wa ọkàn balẹ̀ ńgbà mo lọ gbàgbára ẹni ọwọ́ gbé mi lójúbọ wọn fẹ́ fi mí pàrokò sí bàbá mi lọ́hùn ikú mi yẹ̀ ni o orúkọ a máa ro mọ́ kéèyàn ò tó sọmọ ló kọ ẹja ronú orúkọ a máa ro ni ó gbé mi débẹ̀ ó ṣàlàyé àwọn nǹkan kan pé bàbá mi ló kọ́ òun lógun jàǹgbá òun wà léńjẹ tó túmọ̀ sí wípé ìwà tí bàbá mi wù lọ́jọ́ náà lọ́hùn ọ̀ni mo kéré rẹ̀ lónìí tó bá ṣe pé bàbá mi wá dinú ọkàn ó kú. ẹni tí bàbá mi kọ́ lógun léńjẹ ní lọ́wọ́ gbà mí lẹ̀ tèmi ọmọ. ìyẹn ọkàn ó kú. ọ̀kárì ó ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ ẹ finú hàn mọ́ o téèyàn bá ti gbóògùn rọ̀rùn tí ó yọ̀ǹda nǹkan kan lẹ̀ fọmọṣẹ́ tí ó yọ̀ǹda nǹkan kan lẹ̀ fẹ́ bí fara orúkọ ẹ̀ ń tọ̀wé ìpẹ́ parẹ́ ìtọ́ gbé bàbá mi ń jànú o. sàtà àbá fi hàn ọmọ bàbá ń mọ̀ ń parun ní. ọ̀pọ̀ òdójú yẹn kan. tó ṣe bí òwe bàbá o tó ṣe bí òwe o. ọ̀kárì ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ lónìí nù o gbogbo tẹ́ ẹ bá mọ̀ bó bá jogun lẹ mọ̀ já ẹ fi gbìyànjú kẹ́ ẹ fi yànyàn kan bó bá jẹ́ nǹkan kíkọ́ lọ màá ṣe tó bá jẹ́ gbà lọ màá gùn tó bá jọpẹ́ lọ màá ṣe kọ́ fi hàn wọ́n yàn torí ọjọ́ kan bọ̀ àgbẹ̀ rokoroko ọtọ́jú. bàbá ẹ gbọ́ ọ̀rọ̀ olù kíkankíkan àwa la ní kó máa ṣàjọyọ̀ ẹ jẹ́ wá lọ sọ fún ẹ pé kọ́ńdà kẹ́lù náà àbí ká sì máa jó lọ ní bàbá. ọ̀ṣọ́gun mọ́ kò sọ tẹ̀lé. ẹ jẹ́ sọ fún. Amode Maja ti sọwọ́ òun sọwọ́ ogun Digboluja lòun ò jà mọ́ Abeni olódòdé ní lọ gbàyàwó mi ẹ wò ẹ ṣe bó ṣe. kúyè wọ́n orí àdó bàbá pẹ̀lú ọkọ ni a fi dàrá gàràgà ọmọ ìjà ní orí àdó ọmọ ìkùtù gbọdọ̀ gàdá làwù ìkòyí ọlọ́kùn jà ọjà àgbòrò ẹ̀sọ́ kò yọ ọba ẹgbẹ́ sùn ìkòyí ọ̀dà ọmọ náà tí o kúrò ọmọ àgbọ̀n ọyún yẹbi lọ́dọ̀ ọmọ ẹtí lè dìrà ìbọn ti ta imú mi náà tí o kúrò. pàkàndókò ìkàndókò àbòkù lárò yọtẹ àbùkù ẹni bá ní kí la ó ṣe. kòsókùn mọ́ kòsótẹ̀ mọ́ ká máa jó lọ. ẹni bá ní kí la ó ṣe. kòsókùn mọ́ kòsótẹ̀ mọ́ ká máa jó lọ. kòsókùn mọ́ òun là ó ṣe. ká máa jó lọ. Amode Maja iṣẹ́ ló ṣe ṣe mọ́tò ká mú tẹ̀gàn kú ọ̀ká tó fi tẹ̀gàn kú ó gbìyànjú olóbùkún lọmọ ọba ń pẹ́ tí ọ̀dà. n tó fojú mi rí ọgbọ́n àgbà mo fi pò mélòó lọ́jọ́ orí ẹ̀. àbí. kò sẹ́ni tí ó mọ̀ wípé ọmọ tó nípọn sí kùn mí àmọ́ síbẹ̀síbẹ̀ ó wọ méke kó ṣe bí àgbàlagbà. ọjọ́ orí òní jẹ́ òjé. Amode Maja bó wàá ní báyìí. kò sí ṣíṣe kò sáì ṣe mo ti sọ fún un pé ìyàwó rẹ̀ kò sí láàrin ìlú mo sì ti júwe ìlú tó wà fún. bí aroko sí náà là ń fàbọ̀ sí. bẹ́ẹ̀ ni yóò wù láti fojú rinjú pẹ̀lú ìyàwó rẹ̀. àbí kọ́yà àti lẹ́wà kúrò kó. kò sí ní tó kù páńpẹ́ nu yóò sì retí. ṣé kò ní òmù. ṣé yóò wà lọ báyàwó rẹ̀ pẹ̀lú ìdíra ogun ni. owó tọ́ ni àbí. lọ́ba tó. ó tó yàn lù pa ká tó pé ọ tó ṣogbó fún mi. àbí ó ti dáadáa. àwa làwa náà wà dúró dáadáa o. bẹ́ẹ̀ ni ṣe é mọ̀ wípé a gbọ́dọ̀ fún lára pàwa náà tún ni ẹni tá a bá rán lọ tí ó lọ dùbú ẹ̀ lọ́nà ẹ̀jẹ̀ àdìrà fún dáadáa. òótọ́ ni torí àgbẹ̀dọ̀ di tí ọmọ ẹran àwọn kan ní ọkàn mú sógán ayé ẹ̀tàn nù. àti dúpẹ́ ntí irun tó lọ ńlẹ̀ ẹ̀múdà bọ́ọ̀mù jáde ká fi nǹkan rárá. wọ́n tún mẹ́mu. èyí ti rí nígbà wọn kà tọ̀ sí mọ́ mẹ́mu. ṣé kí wọ́n gbé mu wá. obìnrin okòdùn ẹ̀mú. sáré ya so tó bẹ̀rẹ̀ ṣé màá jẹ́ bí ọmọ ẹgbẹ́ kan. Agbon
àbí olóògbé mọ́yẹ́yẹ́ tí ń bá mi ta. ojú mi ò kúrò lára rẹ̀. ìwà ni ìgbéyàwó méjìlá ṣe bá a ṣe ṣe tọmọtọ́ là á mọ̀ sí. kọ́ ẹ sọ̀rọ̀ jẹ. má já fara o Abeni sọ̀rọ̀ pé mi rẹ̀ jọ ń lọ ibì kan. ó tọ́ ni. èmi ọlọ àmọ́ ẹ rántí pé mi àti ẹ lọ́rọ̀ tá à ń yanjú. ìwé ni a máa lé kí. a mú nǹkan bọ̀ wá fún ọ. gbogbo ẹ̀ náà ló. sọ́ọ̀mù pé tó ti fọ́ tẹ̀lá. èmi rẹ̀ ni. sóbìnrin bá lóyún ìwọ ni. kúyẹ̀ o inú tèmi ó dùn tó bá fi lè jọba ó jọ ọmọ kékeré ni ṣùgbọ́n elédùn àwọn fún lọ́pọlọ àgbà tí ó fi lè lopò yìí pẹ́. inú tèmi náà ó dùn o mo bá lè rí bẹ́ẹ̀ o. ẹ ti fi mọ̀ jèsè bọ̀ ẹ̀yin ọmọ tí ẹ pè ń kó ọba Kúyẹ̀ jagunjagun la mọ̀ sí a mọ̀ sí bọ́ ní ẹni ọlọ́rin mọ́ ìyẹn àmọ́ torí bí tí wọ́n bá ń ṣe wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ẹ sáfẹ́ kọ́ sájọba àbí elédùn àtọ́tò sípò lọ́kọ́ lọ́gbọ́n tí èèmọ̀ ṣe àbí. èmi fẹ́ràn Kúyẹ̀ ń tẹ̀ mí o. bó bá lè jọba àlúwà yìí àwa ọ̀dọ́ á parapọ̀ láti bá a ṣèjọba ní o láti bá a ṣèjọba yìí. èmi náà ò ní wọn fẹ́ràn Kúyẹ̀ o. èmi náà fẹ́ràn rẹ o. ọlọ́run kò ṣe o. àṣẹ o. olóyè tó o bínú pé mo pẹ́. bínú kẹ́ ẹ̀. báwọn ọmọ bá ti gbèsè wọn dé wọn ìjádùúgbò ọ̀rọ̀ àwọn ọmọ wa ń kì í lọ pé kí wọ́n ṣe jẹ́ o ibi ìlú dé dúró ní ìsìn kálukú ó sì mẹ́ẹ̀dọ̀. ẹ ṣáà ti yanjú. kíni. ọ̀pẹ ní fọlọ. mo yanjú rẹ o ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ọ̀wárí kó ó ti di kàyà o. ó di kàyéfì. ó ti di kàyà o. ibi tọ́rọ̀ wá dé dúró yìí kí lẹ́rù bá lè ṣe ní pàtó. tá a ṣe kíni gbogbo àwọn táwa fọkàn sí pé wọ́n jẹ́ alágbára ń lù yìí gbogbo wọn mọ̀ ti káwó òkè fún Kúyẹ̀ o. wọ́n ká òkè. àwa tá a wá jẹ́ jóyè tá a tiẹ̀ tẹ́yẹ pé táwọn ọ̀jẹ̀ làwọn ń wá káàkiri kí láwọn àpè tí a ti jẹ́ kí ni èrò tiẹ̀ o. ṣé ẹ rí èrò tèmi ò kọjá pé báwọn ṣe káwó òkè o bí n bá rí ẹsẹ̀ gan kí òkè ń kẹ̀ sí òkè pẹ̀lú ẹ ẹ ibi tọ́rọ̀ dérú ẹ ẹ̀jẹ̀ gbàgbẹ́ ni ọlọ́wọ́ gbà fún Ọlọ́run ti gbà fún Kúyẹ̀ o ká gbà fún lókùn. ká gbà fún lókùn a ní kó lè ọ̀sá o lè sá a ní kó da tọwọ́ rẹ̀ lẹ̀ ó lè da tọwọ́ rẹ̀ kí ló tún wá kù wòmí nítorí ọba ṣe lèmi náà ṣe. ìgàn náà wo kò rí sáré fóorùn. ẹyin tí a bá ti àbí àwọn tá a láàfin ẹ̀yìntì náà kọ́ wọ́n ti juwọ́ lẹ́hún ẹlú ẹ̀ ní àsọ̀rọ̀ ẹ̀ di kìnìún àmọ́ ti gbọ́gbọ́. mi ò ní kú gbẹ́dẹ́ mi ò kù torí bẹ́ẹ̀ bá tún gba tó bá gbà fọlọ́ ikú ló kù tẹ́yọ̀ gbà fún. ọ̀rọ̀ tó délẹ̀ ní ìsìn ibi ayé bá kọjú sí káwọn náà bá kọjú sí ni o ibi ayé bá sì yí sí. kéèyàn ò yí bẹ́ẹ̀. béèyàn bàbá yé yí ìbọn ní kẹrù. yóò máa jẹ. ó ń tàn dókun nù. yóò jẹ àrùn ọmọdé ọmọ ń tàn bí. èmi tiẹ̀ ti káwó òkè báyìí. èmi náà mo ti juwọ́ lẹ̀ báyìí. ẹ ti juwọ́ lẹ̀ fún Kúyẹ̀ o. wọ́n lè wọ́n bá o olúwa mi wọ́n bá wọn fi ṣe nǹkan kan ọ̀run nílò lẹ́kọ̀ọ́ àwọn ọmọ ẹ̀yìn lájá àjọ òjá mọ́ lẹ́yìn ẹ̀kọ́ olúwa mi iṣu sísun kì í hun náà èkùkù sùn kì í hun ọ̀bẹ kábíyèsí olúwa mi ẹ̀yìn àti wọn lẹ́ẹ̀lò lẹ̀ ìpẹ́. mọ́dòlòlò kọ́hún. ẹ̀dòlòlò tí ń lọlẹ̀. mọ́dòlòlò kọ́hún. olòlónú. a ti dòlòlò àwọn lálò lẹ̀. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìpẹ́. mọ́ ti dòlòlò. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. mọ́ ti dòlòlò. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. mọ́dòlòlò. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. mọ́dòlòlò. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. ẹ̀yin lẹ́ẹ̀lò lẹ̀ ìgbó. adololo. adololo ìgbó. adololo. adololo ìgbó. adololo ìgbó. Abeni. ẹ̀yin èèyàn mọ̀ wò yìí àbí. ẹ mọ̀ pẹ́lẹ́ ẹni à ń wá lọ làákùn ilé yìí là ń kó gbogbo kiri yìí lọ bẹ́ẹ̀ ni ṣẹ́ṣẹ́ wá rí i nígbà tẹ́ ti wá jagun àjàṣẹ́ tẹ̀ yìí ikú ti ń ké bí eku àwọn ọmọ èèyàn gan ti ń fọ ọmọ èèyàn. ọ̀fọ̀ eku ọ̀kẹ́ bí eku ẹyẹ ọ̀kẹ́ bí ẹyẹ ọmọ èèyàn ó sì fọ bí ọmọ èèyàn. ẹ wo oorun àsùnfọṣù létí kàbáyé la wá ń sùn àsùntàkà kàbáyé la kò tó lè mọ. tá a bá ń sun lẹ́gbẹ́lẹ́gbẹ́ tá a bá ń fẹ̀gbẹ́ kẹ́gbẹ́ yín ò ní kẹ́lẹ́gbẹ́ ọmọ mẹ́gbẹ́ rẹ̀ ni. lẹ́gbẹ́ rẹ̀. àwọn tó bẹnu ìlú tá a tó ṣẹ́ẹ́ṣe tá a tó gbàgbá sùn lọ yẹn gbà dénú ìlú eku kébi eku ẹyẹ kébi ẹyẹ. ẹ wo gbogbo orí oko wá ti wá sí lọ́sẹ̀ wá fẹ́ kọ́ra yín balẹ̀. mo ti dé báyìí ìrọ̀rùn àlàáfíà ti dé padà kò sógun mọ́ o kò sì sọ́tẹ̀ mọ́ ẹ rí i pé àwọn ọmọ ogun o kò mọ bí tàtẹ̀yìnwá mọ́ ìfọ̀kànbalẹ̀ ti dé tá a bá wá dádé tán mo fi dá yín lójú pé ẹ wò mo tì má bẹ̀ mo fi pamọ́. bàbá wa Kúyẹ̀. látìgbà tẹ́ ti jagun tẹ́ ti ṣẹ́gun ìlú wa rojú olè ìjà ni wá ọjà lẹ́yìn mọ́
àwa aráàlú wa wò pé fúnṣẹ́ takuntakun tẹ̀ ṣe yìí ó yá ká gbé nǹkan kan ṣe fún yín làwa ronú papọ̀ pé ẹ̀bùn kínkínní pé kẹ́ bá fọwọ́ bà ẹ má pòkèrè wà bá wa kúyẹ̀. èmi nìkan tán mo dúpẹ́ o ojú ò ní tì yín o. ẹ mọ̀ mà bẹ́ẹ̀ sí lára àwọn alábòsí. ọlọ́run ìjọba síbẹ̀. ìjọba gba ìgbà fọ́ ọ̀dàlẹ́ pàwọ́ àwòfàyà onínúure wa nìkan ni ó pobi tóbi ọ̀yàn. ìwọ bá a kó kínní ìlọlé torí àwa ló dé pàtàkì tá a lọ ẹ má bínú. mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé o. ìsáná. bàbá wa mo lọ́rọ̀ ìfẹ́ bá yín lọ. bàbá tí lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ kí tó yẹ já lọ. olówó mi tí bàbá náà mi kò kẹ́mi náà máa gbé bọ́ lọ. ọ̀rọ̀ tá a ti jọ sọ tẹ́lẹ̀ nu o ọ̀rọ̀ tá a ti jọ sọ tẹ́lẹ̀. mo lè pa yín àti kí. o lè pa yẹn. ẹ̀dùn ṣé mo wà náà gbèsè òkúta lọ́rùn ni. ọ̀tẹ̀ wà lọ́rùn. ẹrù mi ó tẹ̀ sí dájà lọ. jẹ́jẹ́ mi mo mọ̀ dúró ló bá ní pẹ́pẹ́sẹ́ o mo mọ̀ nífẹ̀ẹ́ ọ̀pẹ èmi náà mo ní tètè dá lóòótọ́ náà fi ṣe ń tó àrà tó wù mí mo fi dá ṣé lóòótọ́ èmi ẹ ti mo lò bàbá wa ẹ kú rí elédùn àwòsí o adúpẹ́ pẹ́ lórí pẹ́ bọ́ọ̀rẹ́ ọlọ́run ò ṣe àdúpẹ́ o olódùmarè ló lọ́pẹ́ ò lọ́pẹ́ tọ́sí tọ́ sọ wa lọ tọ́ sì sọ wa padà mo á fẹ́ bùn ìgbọ́n kínní kan ọ̀ṣọ́gun má kọ̀ sí sọ́tẹ̀ mọ́ kí gbogbo yín wà lálàáfíà ara yín ẹ yan ẹ jẹ ẹ mu ẹ bí sí kẹ̀sì máa rẹ̀ sí àbúrò kankan ọ̀nà ẹ̀yìn ṣe mọ́ níwọ̀n àgbà tá a ti dé ìmọ̀lẹ̀ ti dé nù. bàbá ṣèlérí ní láti gbà tẹ́ ẹ ti kúrò ní ìlú wa gbogbo oògùn tẹ́ ẹ ń ṣe fún wa lọ́fẹ̀ẹ́ tá a bá lọ fowó ṣe ń ta báyìí wọn ò tún gbowó lọ wa ẹ̀bùn wọn ò tún gbélé alọ́. inú mi ń dùn láti ìgbà tí mo ti débí torí àwọn èèyàn tó fẹ́ jẹ àǹfààní mi pọ̀. bàbá a ti dúpẹ́ lọ́wọ́ Elédùà tó sọ yín lọ tó tún sọ yín padà. bàbá láti ìgbà tẹ́ ẹ ti dé báyìí látẹ́gùn àlàáfíà fẹ́ sí a torí ńgbà tẹ́ ẹ sí ilé tẹ́ ẹ lójú ogun bọ́mọdé ti ń kú bẹ́ẹ̀ làgbà ń kú bọ́ bá sì kú làárọ̀ wọn á sì kú lálẹ́ ṣùgbọ́n láti ìgbà tẹ́ ẹ ti wọnú ìlú padà bàbá wa ìṣe lára wa ara dẹ̀ wá afẹ́fẹ́ àlàáfíà fẹ́ sí wa là àwọn gan mọ̀ pé ara ti tù wá ara ti tẹ̀ wá bàbá ẹ kú rìn. ẹ ṣé mo dúpẹ́. tá a bá ti wá mọ́jọ́ ti ìyàwó taládé kẹta gèlè yín gbọ́dọ̀ báyìí. ó dá bàbá. olúwa mi ti dé ẹ̀kú mọ́. olúwa mi dé ẹ̀kú mọ́. ọ̀rọ̀ làákàyè wa ń kan táwọn ọmọbìnrin sọ tá a bá ń sunkún a máa rí nà wọ́n ní bá a sín lò pé nǹkan lè ń bá a dé padà láfíà bẹ̀rẹ̀ ẹgbẹ́ wo ọgbọ́n lọ́lọ́gbọ́n fi jàgbọ́n kọ́ mọ́ bá a hún. olúwa mi ò. ẹ wo ẹ ṣe ń jẹ́lẹ̀ fún mi mò ń bọ̀ àdúpẹ́ lọ́dọ̀ Elédùà. ẹ ǹlẹ́ o bàbá ẹ ǹlẹ́ o. wá. tó sì kí mi lọ báwọn. èèpo ẹ̀gúsí mi dóhun àìjírí. nígbà tí ìlú ò fararọ tí ìlú ò tò ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń wálé mi tẹ́ kálẹ̀ kókókókó bàbá olóye o ẹ̀yin làwọn abá o ìlú ọ̀dà o báwo ni ìlú ìṣeré o ẹ̀yin èèyàn ẹ lè. bàbá olóye ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó àbọ̀rọ̀ mi ò yé yín ṣe rí ìgbà tí ìlú ò fararọ tí gi ata tí ń jálugi àgbààgbà tí gbogbo ẹ̀ ń jálura wọn tó yẹ ọwọ́ onílù gan-an tí ọ̀fẹ́ torí mọ́ ńlá wa náà wọ́gbọ́n dá sí i ṣùgbọ́n nígbà tí nǹkan ti wá túbà tó ti tùsẹ́ ní ìsìn tí ọlọ́mọge ogun mú kọ́ mú ọgbẹ́ mọ́ ní ìsìn ọkàn wa ti balẹ̀ ẹ mọ̀ pé ń gbàgbé làwọn èèyàn ẹ má bínú. àdúpẹ́ lọ́dún Elédùà. àdúpẹ́. torí mo fi sùúrù mo fi jọ ẹ̀gbọ́n mi ni ọmọ ẹ̀gbọ́n mi nígbà tẹ́gbọ́n mi ń bẹ láyé gúdúgúdú abẹ́yìn jákèjádé kan kọ́lọ́ba fọ̀rọ̀ kẹ sùúrù rẹ mo ní. bàbá má jẹ́ ọdún mi kàn. àìwọ́ ní. Elédùà ó mẹ́pẹ́ búkú olójú wọn. bàbá dáadáa bàbá dúdú. ṣé wàá rí ìlú ti tòrò báyìí gbogbo yín ni kẹ́ ẹ mọ̀ ọjọ́ kẹ́ ẹ mọ̀ ọyọ́ sẹ́rí kúyẹ̀
àwọn ìlú wọ́n ti fọwọ́ sí pé kó fẹ́ ìyàwó rẹ̀ kó sì bọ́ sórí ipò bàbá rẹ̀ nígbà wọn ti wá ní ó fẹ́ ìyàwó rẹ̀ mo wá fẹ́ lọ bá gbogbo àwọn olóyè káàkiri kí n lọ sọ fún wọn pé ọjọ́ ìgbéyàwó àti mú o torí mi àti ẹ̀ lájọ mọ́jọ́ ìgbéyàwó. ẹ ti mọ́jọ́. àti mọ́jọ́ ìgbéyàwó. ẹ ajẹ́ kó ti dànù. èmi náà ti gbin iṣu tí mo gbìn lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan ti ṣe déédéé tẹ́ ẹ bá rí oko mi ibẹ̀ gan mọ̀ sáré lọ àwọn alágbàro àwọn ní ránṣẹ́ sí mi pé kí n tètè wá kí n lọ rè fún wọn ní owó iṣẹ́ wọn. torí ìlú mi ti ẹ̀ dùn. iṣu tí wọ́n rù débi ìgbéyàwó wọ́n máa gúnyán wọ́n máa jẹun kí ìlú ọmọ tòrò. yóò dà fún un bó ṣe wà lọ yìí bá a sọ fún àwọn ọdẹ kó ní mo ní wọ́n pa ọ̀yà kí wọ́n pa ìgalà kí wọ́n pa ẹfọ̀n. bí wọ́n bá rí rin gan kí wọ́n pa. sọ́ra àwọn ẹtu kéékèèké àwọn ọ̀fẹ́ ẹtu tó bá tó báyìí tí wọ́n bá tiẹ̀ wá rí ìgò rẹ̀ bàbá olóyè bí wọ́n bá rí kéékèèké ẹnu kátà wọn yún ọtí náà ni káwọn ọmọ kéékèèké ọmọ fi yún paná ẹ wò wọ́n kàn sí yín. olóyè iṣu mi ta olóyè ẹ̀rọ wọ̀ mí. olóyè mo fura sí ọ ọ̀la o ó sì jẹ́ pé gbogbo ìgbàkigbà tí n bá ti ní mọ̀ wọ́n lọ lé mi ìbọn lé. ẹ máa wo lóye ọ̀rọ̀ Yorùbá lèmi ń tẹ̀lé Yorùbá ní ẹni àbá ń wá lọ ọ̀nà là ń kó ẹ̀hún ni. ọ̀rọ̀ Yorùbá ní tòótọ́ pé ní à ń wá lọ ọ̀nà là ń kó. mo jẹ́ àfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ ó rí i pé ní àsìkò tá a wà yìí ìlú ti ń túbà ó ti ń tùsẹ̀ bí ìlú ṣe wà ń túbà tí gbogbo wa ń dùn àwa náà wà wò wò olóyè mo rí nǹkan kan lára rẹ o. kí ló tún rí. ṣé wọn nìkan wọn kó sàkọlẹ̀ wá kó rí bó ṣe rí gbẹ̀gbẹ̀mú ni. olóyè bọ̀rọ̀ jẹ́ o wọ́n mọ̀ pé ogun ò dàbí kájíyan kájọka mò ń jẹ mò ń mú àwọn wọ̀nyí náà gbẹ̀yìn ìwọ rí pé mò ń rú ni. mo rí nítorí pé ò lè sùn kẹrin ó sùn. ẹgbẹ́ òun fobìnrin ṣeré ẹgbẹ́ àwọn fobìnrin báyọ̀ ṣe kò ṣeré nú ẹ̀. ẹ sọ wá ní tí mo wá rí ọ fún òun ni wípé bílù ṣe ń dò tó ń túbà tó ń tú sẹ́yìn wọ́n ti dájọ́ ìgbéyàwó Kúyẹ̀ ó sì mọ̀ pé mi àti Kúyẹ̀ àsúnmọ́ra wa dáadáa ni mo ṣe ní kí n wá bá yín kí n sọ fún ọ gbogbo ohun tí wọn náà bá kó nípa ó ṣe o. lóye ìgbàgbé máa ń ṣe àṣègbéyàwó àtújọba méje wọn gbà. mọ kò sẹ́ni kankan bí èmi àti ẹ náà làwa ń bí. sọ́ra rẹ̀ mo ti gbọ́ olóyè mọ̀yé lu òtú. mo mọ ìlú olè tù lójú wa ìlú olè tù. àwọn akọrí ilé rẹ nísìn a lọ mọ ṣe fàájì. lóye má tún ṣe irú ẹ ilé rẹ láti súnmọ́ ń bì yìí ọ̀dọ̀ tèmi sì jìn síbí jẹ́ ká máa lọ sọ́dọ̀ ẹ. láti jọ mo ti ń gbọ́ gbogbo ìgbà tí mo mọ̀ kò sí ètò làwọn. ànáhùn so wa ànáhùn akọni a ní bá a ṣe máa ń ṣe nìkan ṣe pé ànáhùn. sórí ìjẹ̀bú mọ́mọ́ ń gbọ́ pé ìjẹ̀bú náhùn sọ̀rọ̀ wa ẹ̀gbá tiẹ̀ ọwọ́ náhùn wẹ̀ náhùn. lóye ọmọ kankan ẹ̀yẹ pé ànáhùn ẹ̀gbà méjì ò jara wọn yàn ni wọ́n sọ. bí kaba kúrọ́ ikọ̀ ọmọ ẹ̀gbà aláta sọ̀rọ̀ ajá lọ́dọ̀ mi. dúró olóye Kúyẹ̀ ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣe mí kàyéfì ni o ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣe mí kàyéfì ni wọ́n pa kò pa wọ́n ń kò wọ́n tẹ̀ kò tún tẹ̀ àṣé wo mọ̀ pé ọ̀tọ̀ lálágbára ọ̀tọ̀ làkàndé èèyàn. ìwọ ọmọ Kúyẹ̀ ni tó o bá mọ bàbá tó bí èmi àti bàbá rẹ jọ ṣe ṣàwáwù ni. olóyè bàbá rẹ oògùn tó tún bẹ lọ́wọ́ bàbá rẹ sórí gbà wọ́n pa bàbá rẹ tí bàbá rẹ ò ṣe é pa àwọn agbẹ́lẹ̀ àrùn mọ́ èmi mo rún mọ́. ẹ máa sọ fún Kúyẹ̀ àti dọ́dọ̀ Kúyẹ̀ pé ìwọ pẹ̀lú àwọn tó pa bàbá rẹ ẹjọ rún mọ ni. ìwà akọ ọlọ́gbọ́n kan tó bá ti dọ́dọ̀ Kúyẹ̀ kọ ọmọ sọ pé bàbá rẹ wọn rún mọ kòtò bàbá rẹ wọn rún mọ kòtò. ajá lọkọ wa lọ jẹ furu. ṣé obìnrin rẹ mẹlẹ. ọwọ àlè àlè tí wọn fi ń jẹ lẹdẹlẹdẹ. mo jẹ́rìí rẹ. bàbá kí ló dé ẹ má bínú kí mo dá ẹ má bínú kí mo dá yín ló mo máa ṣàkíyèsí kankan gbogbo àwọn òrìṣà tá a máa ń fún lóúnjẹ ìta máa ń fún lépo ìta máa ń fún láti tó jáde kò máa sí ìta fún ní kankan ẹ gbọ́ bẹ̀rẹ̀ àfún kò sí tẹ̀ fún gbà ọmọ bẹ́ẹ̀ jẹ́ lóhùn mọ́ kì í ṣàṣùgbàgbé lọ́sẹ̀ mí wọ́n máa mọ̀ ní torí wípé òṣogbo mọ́ òṣogbo tẹ̀ mọ́ ọmọ tó fẹ́ bá wa jà wọ́n ti rọwọ́ ọjà mọ́lẹ̀ ọ̀sàkíyèsí báwọn èèyàn kó mọ lọ́wọ́ sọ̀rọ̀ tàbí ti tẹ́lẹ̀ mọ́. káwa ọ lọ afẹ́ lọ mú ìyàwó wa ni
ìyàwó mi ò sì fẹ́ràn ká kó mọ lọ́wọ́ yẹyẹyẹ àmọ́ ó tó lórí ìsáadé kò ségun tí ó jà wá. padà tógun lé ọba ti pa ni tìta kọ́ ni ó pa wá àbí kí lẹ lérò tìkùnú tẹ̀rín tọ̀yàyà tẹ́rin. bàbá sọ pé ọ̀tá alẹ́ pé a ti mọ pé ọ̀tá alẹ́ ti di ọ̀rẹ́ àwọn ọ̀tá tó wà ń ta ń kọ́ àwọn ọ̀tá tí ń bẹ ta mọ ọ̀rẹ́ ọkọ wọn ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí àsìkò tó yẹ ká máa ìkó gidi à ń retí ìkó afẹ́ ti fẹ́ jọba. má wà rọ burú mọ́ tá a bá ti ń retí nǹkan rẹ̀ jẹ́ kí ó kalẹ̀ àbọ̀ fẹ́ kí ó bá. bàbá kò sí ẹ̀ mọ̀ pé àwọn ọ̀tá àta a ti fún wọn lẹ́bọ̀ jẹ wọ́n tún mú mi tẹ̀. orí adé lọ máa yọ orí adé orí adé lọ máa yọ orí adé orí adé lọ máa yọ orí adé kúyè lọ máa yọ orí adé. èmi nínú mi dùn jù nítorí wípé látìgbà tẹ́ ẹ ti lọ n ò rí ìyàwó mi mọ́ ìfẹ́ tí mo sì ní síyàwó mi ìfẹ́ ẹyẹlé ni tó ti já wípé àdéhùn èmi àti ẹ̀ kò sì pé n tó fẹ́ lómi àmọ́ nígbà tẹ́ ẹ ti dé tógun ti lọ tó ti jẹ́ rodò tó ti lọ mú mi mo mọ̀ pé ń la ya ń lé èmi náà bímọ gbogbo sí oko tí mò ń ṣe n ò ní ṣe fọmọ ẹlòmíì jẹ. kò sógun mọ́ kò sẹ́tẹ̀ mọ́ ẹ mọ̀ pé ìfẹ́ lọ ṣáájú owó àìsí kí ọmọ tẹ̀lé kí dùmàrè wá yóò da owó fún gbogbo yín kẹrí nǹkan sì kẹ́lé yín o nípa ogun ń gbà wá ti fẹ́ padà sórí àpèrè bàbá báyìí ìyàwó mi la fẹ́ lọ mú kẹfọ kára yín balẹ̀ ìmọ̀lẹ̀ dé. bàbá tẹ ẹ bá gẹ súnú èmi sanyan kò ní kọsẹ̀ inú mi dùn ayọ̀ mi kún. bàbá inú mi dùn gan inú mi dùn láti kùn mi wá ó dùn gan. bàbá iṣẹ́ tiẹ̀ tí wàá rí bó ti sọ̀gùn mọ́ tí ó sọ tẹ́ mọ̀ èmi náà ò lè wá di orí àbí mọ́ tẹ̀lé yín lọ lẹ́yìn. ọkàrà rẹ balẹ̀ tá a bá dé tá a máa wẹ́lẹ́wà mi padà wálé a máa sọ ìyókù. bàbá láìsí pàǹ lójú ogun adé òwèrè tẹ́lẹ̀ òfin làtà ó kàdà bí wọn kó àdúgbò mi lẹ́yìn. sábà eyín bíi márùn ló ti yọ lẹ́nu rẹ̀. òní rẹ́yìn jẹ́ ránjọ́. bẹ́ẹ̀ ṣe é ṣe jẹ́ ẹsẹ̀ mọ̀nàmọ̀nà tẹ́ ń bà nǹkan jẹ́ nù. ìlà ojú yín bíi tààrà. ọdún. kódà bàbá ibi tí inú mi dùn dé mi mọ tí mo ṣe. ẹ lọ kú máa bọ̀ kálùgbó alari kálùgbó. orí adé lọ máa yá òwe orí adé kúyè lọ máa yá òwe orí adé lọ máa yá òwe orí adé. balẹ̀ báyìí. ọmọkùnrin o kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́. ẹ wo oorun àsùn forí lẹ́sùn ká ti bẹ́ lẹ́yìn kó o sùn kó ti wọ̀ kó o tó lala. kí ẹ wá sùn kí wọ́n fọ́ lala. inú mi dùn débi pé inú mi dùn ju ọbẹ̀ gbẹ̀gìrì lọ. kàmú èèyàn bá ń da kàmú èèyàn bá ń da ní ìṣàrùn. èmi à ń lọ dàgbọ́. owó tó wúwo yẹn látara ẹdú ṣe ó yẹ ìjọba náà lọ. èwo làmọ̀ràn bí ní ọ̀yọ́ ṣe bẹ́ẹ̀ gbọ́ngbà tá à ń sọ nísìn torí ẹdẹ nísìn ẹ̀ ń sọ nǹkan tàbí àbẹ́wò ní kínní ìwà rẹ̀ wá ń fi òkú ọ̀rọ̀ tẹ́ fi ń béèrè ara yìí lọ́wọ́ òun ló ní ìyàwó ó ní òsì jọba kán gbé fẹ́ni tó tọ́ fún fàkàtì. àìwọ ni ìbéèrè àgọ ọ̀rọ̀ tútù tó ń sọ ní làwọn náà bá wọn sọ ẹ wá ní ìbéèrè òṣìṣẹ́ wá ń béèrè lọ́wọ́ wa ṣé tinú yín di ni. dákun já lọ. dákun sí mi ò jẹ kúrò bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ṣé bẹ́ẹ̀ náà lórí. dákun sí mi ò jẹ kúyẹ̀ bí ibo kúyẹ̀ tó jẹ́ pé bí ṣe ń lọ òun lọ rèé kú ni so mọ̀ pé ìyá mi Abeni Agbon ni mo wà ní
sórí ìyá mi àtẹ̀mí Agbon àti Amode Maja wọ́n ti lọ sí ìlú òdìkejì bó ṣe wà wọn bó ṣe lẹ́yìn wọ́n fẹ́ lọ gbágbára kágbára sọ́gbọ̀n mi bí Kúyẹ̀ ṣe wà wọn mo fún lọ́jọ́ 3 sóni elórí òsùngi. sàgbà fọ́ ìyẹn ò ní pé gbogbo ogun tá a fojú winá nínú òun lórí asán náà nù. wo kò tí ń sọ fún mi bó ṣe wà wọn ikú rẹ̀ ikú ń dẹ́dẹ́dẹ́dẹ́ ń dẹ́kun ní bó ṣe wà wọn ó ń lọ rẹ̀ ikú ní bó ṣe wà wọn dákẹ́já lọ. ayé àbìdí yàn-án ayé tamatiye. ẹ lẹ́ o ẹ kú dúró Kúyẹ̀ ló kọ mi látọ̀dọ̀ bàbá wa Amode Maja mọ́ ti wá ìyàwó mi ní ń bẹ lágbàlá yín tẹ́ràn mi kí n wá mú torí mi mọ́ fẹ́ jọba àlú wa kò sì sápọ̀n lé fọba tí ò lólórí sálàyé mi yé yín ẹ bó wa ní báyìí. jókòó ó ní kó jókòó ẹ orí ibú wọ̀nyí ó wá kú ni. ayé o ayé ti bẹ́ẹ̀ bí ẹ ti fi gba òkúrò òkúta ń bẹ lọ́dẹ̀ fún tó tán bẹ́ẹ̀ mẹ́sẹ̀ àgùnkùn tán bẹ́ẹ̀ mú ni àbálá tán bẹ́ẹ̀ ń dírò fún òde ta. ẹ gbà mí sí ìdàgùn ẹ fọrùn ṣiṣẹ́ sí mi lápò ìdúkú dúró yọ wọ́n sọ ọ̀dọ́ níbi ìfọ̀kúfọ̀ wọ́n ta òkùnkùn náà bàjẹ́ kújẹ àdámẹ́jọ́ tẹnukọ̀ tẹnu sí. adé fúlàdì tí sọ́ngbà jámọ̀ ẹranko láti ẹ̀ fi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́ẹ̀ tó ti láti bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́ẹ̀ rán láti díjẹ. ìyá ló pa wọ́n bú garamu wọn làwọn pamukú sẹ́rí ọmọ Ọ̀rúnmìlà lẹ́nu kò lè pamukú sẹ́rí ọmọ tán ó ní kí ló dé láì torí ẹ̀yìn kan ṣe pé gbèjè sílẹ̀ lórí àfọ̀rọ̀ méjì òdìjẹ́ wọn pamukú sẹ́rí ọmọ Ọ̀rúnmìlà. ìwọ náà pidán o àánú rẹ sì ń ṣe mí ọlọ́kọ ní àbọ̀ ti bímọ ìdúkúdú ọ̀yọ́ lọ́jọ́ sọ ọ̀yọ́ nígi ìfọ̀kúfọ̀ gbègbè wọ́n ta ògbègbè lọ́fà ìjẹkújẹ àdán lọ́jọ́ tẹnukọ̀ tẹnutu lónìí ló fojú tó fẹ́ bá ọ̀ṣun báyìí. ẹ tíná bò wọ́n. kíkiri. ẹ mú wọn lọ́yọ̀ kọ́. ẹ búbú abatamu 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 ẹ búbú. ní ọmọ agbórí odò jagun èpè ọ ní ẹrù jẹjẹ ọmọ lódò kan tẹ́lẹ̀ olódò kan tara rẹ̀ ìṣókò tẹ̀ sí kọ ìṣírí máa lẹ̀ ó dá bàtà ìran sákẹ́kẹ́ kan gbọ́dọ̀ bù mú ìran bàbàjà ò gbọ́dọ̀ bù sásẹ̀. irú rẹ̀ ẹ pọ́ bàjá ti kú tó tògbó. gómìnà ìjàkaná kí n bọ̀ bá wò. ìfi ọlákàlàkà bíi igi àdárọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ àìmọ̀rúkọ tí kú jẹ́ kíkú ọ̀pá ni àìmọ̀rúkọ tẹ́rù jẹ́ kárùn gbé nìdè àtòjúmọ́ ló bá lórúkọ tí wọ́n. àbúrò kì í bá bo wíjú ọ̀tà máa fẹ́ kì í bá bá fẹ́ fọ́ ọ̀rọ̀ òhun inú ẹlẹ́dẹ̀ ní gbé odò olúrẹ́dì àkàtì òkè alẹ́ ìbọn ọ̀tá wọ́n lé wọn bá. ẹnu ẹlẹ́gẹ́ àsúlẹ̀ tẹ̀tẹ̀ ní wájú ọjọ́ àrìgbẹ̀rẹ̀ ní wájú àwọn èèyàn ọkà balẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ tẹ̀tẹ̀rẹ̀gún balẹ̀ ọkà jùlọ. balọ̀jọ́ bá lọ sóde wa gbóhùn ojú bọ́lọ̀ sábà lọ sóde wa gbóhùn àjà bí eré bí ayọ̀ báyìí ní sèdí nínú ẹrù kí aṣọ gbogbo látọ̀. pẹ̀lú ọmọ iná ńlá ni mímọ gorí ilé tẹ́ mo fẹ́jú tó akátàkìtì òjòrò ní méjì ńlá ni ìyẹn lùgbẹ́ olùdákẹ́ àjà dákẹ́dákẹ́ dáadáa pọ̀lọ́gẹ́dẹ́ dídá mo náà parí ṣe kọ́ndú. a nítorí gbígbó ká pajá a nítorí kíkàn ká gbàpò èyí ò nítorí wẹ́rẹ́wẹ́rẹ́ kó pò búkọ jókòó kalẹ̀. ilé ló pa ìgbọ́ ẹ̀mú ìmúri tì lágbẹ̀dẹ ilé ọmọ pé ilé ọ̀gẹ́rì afẹ́kọ̀yẹrí alápọ̀ọ̀kà pẹ́kìtì agbẹ́lẹ́jà òfúnni jẹ́dá sẹ́dẹ̀ pẹ̀lú tí gbẹ́rì mi bí kálukálù ilé ọmọ pé. ikú kì í pa kí lè àrùn kì í ṣe kú àméjèèjì lọ rè é jókòó sẹ́kù ikú ikú mójú kọjá lára àwọn ikú òní kọlọ ikú òní palẹ̀ ikú òní ìpìtẹ́ tó wà lẹ́nu sùn. òun dà Kúyẹ̀ ọlọ Kúyẹ̀ ta lẹni tó tẹ ọ lódù wọ́n ṣàlàyé ẹni tó gbé fálí ọ lọ́wọ́ fún mi ìrún ajá kan máa wọlé ẹkùn láì farapa ni Kúyẹ̀ o ti kọ́rọ́ rọrù ọ̀fẹ́ ro báwo rìn ìrìn àdó. ó yá pé ọdún yẹn kò dìde ó ti kú àbúrò òkú lórí tẹ́lẹ̀ ní àwọlé ìgbàsọ̀rọ̀ àwòdè alápàdẹ̀dẹ̀ ló kọ́ létí ẹ̀ ló kọ́ tó kanlẹ̀ tó kọ̀ọ̀nù tó kọjú rẹ̀ sí gbàgede adíàfọ̀ òyepolú tí sọmọ wàrà nífẹ̀ẹ́ tí bàbá fi sílẹ̀ ní rèwerèwe òyepolú ló wọn mà sí rí ọwọ́ bẹ́ẹ̀ òun ò mà sí rí ẹsẹ̀ ó ní bóun mọ̀ kọ́rọ̀ gbé. tó bẹ́ẹ̀ ẹ wọ oríta alátátá ló kọjá pé ìwé bá àrìbẹ̀rẹ̀ wọ̀jà ló kọjá pé ìwé sọ̀dára amúnibí ẹ̀mú ló kọjá pé ọmọdé ayé ẹ̀yin mẹ́rin ìta lọ́lọ́gìrì lókè ọjà nígbà ní mẹ́ta ní òrè lọ́dọ̀. ẹ wọ oríta ẹ bọ́lá ló kọjá pé ìwé ẹ wo bí jésù kankan fún ọ sórí wo obìnrin àtẹ̀yìntọ̀ àbí ìwọ tó gbé oyè kó wà lábẹ́ ìyá rẹ ìwọ tẹ̀lé mi débi. tẹ́lẹ̀ yìí mo bá àwùjọ ọ̀tá náà. irọ́
àtàtú àwáyé àtàjà àtàtú àwáyé àtúkùtùkù rẹ̀ lọ́rùn àtàtú àwáyé. Etigbo àwọn sàgbàgbà etigbo àwọn sàgbà àwọn ayé wọ́n fún mi lẹ́sùn wáyé gan. babaláwo tó ṣe fún irọ́ ló ń pa. bàbá wo lọ́mọ ọkọ̀ kìíní bọ̀ mí lórí ẹ̀yin ayé ẹ̀sìn fún ẹ̀jẹ̀ mi obìnrin. ìyá náà ló jọ. ìyàwó mi ṣebí wọ́n ní fún ọ lẹ́kọ̀ọ́ gbẹ̀pọ̀ lọ́wọ́. mẹ́kẹ́rẹ́. ṣebí ó gbàsú lọ́wọ́ ó wá ká mi mójú gbò wá ní jẹ́jẹ́ ẹ̀yin ìyá mi àwọn ìyá ti kú lẹ́yìn mi. wọ́n ti padà lẹ́yìn rẹ̀. ìbá ìyá bàjẹ́ mi o. irọ́ pátápátá. mẹ́kẹ́rẹ́ àwọn ọmọ nígbà tó kọ́ ojú mi. ogun òrìbí lọ ara kì í sọkọ wọrọ ọmọọsẹ Yorùbá kò ní bí bó ṣe kò ní gbà nítorí àwọn àkìrí àbíkọ yẹrìyẹrì. ìwọ òun dẹ pẹ́ńpẹ́ kó o gbé mẹ́ja òun dẹ gèrè kọ́wọ́ rẹ ò dámọ̀tẹ́kù òun kàn ṣó mọ́jì sí ẹyẹ náà ní jẹ́kẹ́yẹ ó fò. ń ṣe wá sálọ fún ọ ọkàrẹ ọkàrẹ ó tó ibi tí gbígbẹ́ bá wó sí ibẹ̀ ní jẹrà sí òní lọ para rẹ ó fèjò di ṣùgbọ́n oko. ajáde abẹ́rẹ́ lòdò kò lè bójú wù sọ. akéré oró lórí ọyẹ ẹ̀ẹ́dẹ̀kẹ̀ ní lójú bíbọ̀ lókun. èmi ta pẹ́pẹ́ ti tamalajẹ ó kẹ́lẹ́ tàkọ̀ jẹ́rù tí fi mọ́. ayé mi ìrọ̀lẹ́ wúlẹ̀ wúlẹ̀ fúnfà. kó sọ́jọ́ láwùjọ bọ̀lọ̀ tí bákútọ̀ lè bọ́ mọ̀lẹ́ wò. èmi ò ní bá ẹ tó lè kù torí ọ̀fẹ́ wájú wọ́n jọ bẹ́lẹ́ dùn àlá. kọ́ọ̀tì mọ̀ wo èyí tó kọ́ lè dá mi wò ìkẹ̀fẹ́ ní obìnrin ni. ẹ̀yin ayé mú wò mí wò. obìnrin mú ọ lónìí. obìnrin mú ọ lónìí. ẹ̀yin ayé mú wò mí o. ẹ̀yin ayé mú wò mí o. ẹ̀ta kété lọ́kọ̀ tá a pa yé káyì kété lọ́kọ̀ tá a pa wọn yẹmi ọ̀nà rẹ̀ àtàyè ẹ̀ta kété. orí rẹ̀ ò pé orí rẹ̀ ń pa. ikú mi ò sí lọ́wọ́ rẹ̀ ẹ̀yin ayé o ẹ̀yin ayé ẹ wá gbà mí lọ́wọ́. ọmọ ìgbé àkókò lọ́dọọdún gbígbẹ́ ni bí kò bá polóbùrò wọn ní sinmi ogun. oníyẹyẹ. mo sáré títí mo jọ mo sọ̀rọ̀ gángan mo rẹ̀ bẹ̀rẹ̀ mo jọ mo fún mi là. mo bá bùkán méjì pápá ṣẹṣẹ mo bá yàrá mi mo sùn lóde bẹ́ẹ̀ mo ti pàdé òrìṣà lọ́sẹ̀ rìn màgbò ó dá agbára jẹ àtẹ̀mí lọ́dún orí ìsúsú mi máa fi káwọ́ wíníwíní ìsúsúrawọ́ mi máa fi káwọ́ wíníwíní wọ́n kí wọ́n ṣe ń bẹ́ẹ̀ nìyẹn mo ní olúbọ̀kọ̀ lọ sílẹ̀ fún agbára alẹ́ lónìí ajá pàjá tí pàpà pa lẹ́yìn káládé gbọ́ pẹ̀lú agbára jẹ mi wá. akọ ajá aborí mẹ́jọ abo ajá aborí mẹ́jọ akọ ajá aborí mẹ́rìndínlógún abo ajá aborí mẹ́rìndínlógún àwọn náà tẹ̀mí lójú àwọn náà kọ́ mi ń fa wọn ní gbogbo ohun tí mo wá wí ọmọ ọdún ni àṣẹwẹlẹ gbogbo gìtẹ́lẹ́dẹ̀ gbà bọ́ bá títí nìlú. alẹ́lẹ́wọ̀ gbọ́ pé olórí ọ̀gbọ̀ngàn olùsọ̀tọ̀ wọn gbọ́ kùsùkùsù ọbẹ̀ àdìgínní àdìgínní báwọn lálẹ́ ẹjọ́ òkìní wọn ìmọ̀lúkọ kúkú ọ̀pọ̀ pani wọn ìmọ̀lúkọ àrùkà mò ń sọ ni ikú mọ̀lúkọ rẹ̀ má pa mí àmọ́ mọ̀lúkọ rẹ̀ má sọ mí lọ́jọ́ ọ̀nà gbọ́rọ́rọ́ ọ̀nà là. Ògún ní kọ́lé náà yàmi òṣòròǹgà ní kọ́lé ẹ̀jẹ̀ ṣọ̀pọ̀nọ́ ní fowó àpàtà kọ́lé àkókòròbòjò lórúkọ àwọn arọ̀mìnì lórúkọ ẹ̀dọ̀ bí òwú lórúkọ ojú àṣẹwẹ́lẹ̀ ló lè tẹ̀mí bá sọ yé ṣe kò ní yá iṣẹ́ àbùṣe ní fún àbùṣe tó nínà. ta ni ìjẹun tájà rẹ ń jùrù. ta ló ga jù. wọ́n àkọ́parí ńlá tọ́lé kọ́lé àti pàǹtí sáwùrù tilẹ̀kùn tiẹ̀ mọ́pàmọ́pà nítorí pé òkú ọdún mẹ́ta pé ìrójú bẹ́ẹ̀ jọ àgbẹ̀ sínú ilẹ̀ gbíngbín àkù sínú ilẹ̀ kùnkùn. ṣẹkẹṣẹkẹ mú. ọ̀nà ọ̀run mọ̀ ti jì gúngún o ọ̀nà ọ̀run jì wọ́n wá mọ́ ọ̀nà ọ̀run mọ̀ ti jì gúngún ọ̀nà ọ̀run jì wọ́n rán mi lóde ọ̀pàràkàsà níbi tó ti fi gbá àwọn dáhùn níbi tó ti fi kó rẹ̀ dó rẹ̀ ọdún jọ gbogbo owó kan ló bá wọn lọ rẹ̀ yẹn ṣe ọba àríṣà agbódiwọ̀ràn nìkan ni ò ní yún mọ́dọ̀ ọmọ ìyẹ̀kú tí ètò ọ̀run kú wáyé agbódiwọ̀ràn mọ́dì yìí ò kí mọ́ sí lọ́wọ́ kúkú àjọkú agbódiwọ̀ràn ni mọ́dì ilẹ̀ ọ̀jẹ̀rì àfọ̀kẹ́yẹrí alágbòkà olùkànbí ọ̀run ọ̀la funfun gbòòkanlẹ̀ wọ́n rẹ̀ mí nígbà ikú wọn ní bá wọn kú wọ́n rẹ̀ mí lóde àìsàn wọn ní bá wọn ṣàìsàn ikú ọ̀pá ọdẹ. ẹ wọ́n rí sá. ọ̀kàrẹ̀ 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 wọ́n sá kẹsẹkẹsẹ pẹ̀lú sínú gbọ́ wọ́n ní kẹsẹkẹsẹ ó pẹ̀fọ̀ sálù jẹ́lẹ̀ ìrọ̀ alágbẹ̀dẹ ọ̀run ni wọ́n sẹ́ àwọn ni wọ́n rọ̀ jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n gbé fún ọba lọ́yẹ. oto agiri tí àwọn oníjẹ sẹ àwọn awọ àwọlẹ lérè àbẹ̀wò onílọ ikú àpá ọ bẹ́ẹ̀ ni.
ọmọ akùlọ ìwọ. ọlákàgbà o àgbàgbàgbà àwọn wọn lọ gbà fáwọn àwọn wọn lọ kòkò fún mi àwọn wọn lọ àràsẹkẹrẹgbà fún jẹgbẹ olùkọsọ àjàrà náà nígbà tá a lọ fáwọn àwọn ìṣẹ̀lẹ̀ ìkọkọ tá a lọ fún gbìnrín ìgbìfín ìṣẹyẹwò àràsẹkẹrẹgbà tá a lọ fún sọpọ olùkọsọ níbi ìpàgé pàpà nù gbọm. mo mú ọ. iṣẹ́ abáròkọ olùkọ́ ń jẹ́ fẹ́ yẹ. mo mú ọ. iṣẹ́ arọ́bà ní jẹ́ fáwọn tẹ́kọ̀ọ́. àyíká lórúkọ ọjọ́ àrùn ká lórúkọ ọ̀sán. ifá kì í fà kó borí èjì ogbè èjì ogbè ń bàbá ifá founder. ìran ajá kì í sanwó oníbodè kó tó wọlé mo pẹ́ mo gbọ́n tó wí àkèrè àbítọ̀ yẹ̀rìyẹ̀rì gọ̀nà kùtìjà pàṣẹ kan ké wọlé ní kóbi kan padà ìyá lọ́nà kẹjẹ kọ́ máa wó lọ. bàbá mi Àjàyí Òkìrí Olú onímọ̀ òjò onímọ̀ òjò. lọ́mí tó dẹ́hùn Àjàyí Òkìrí Olú oníbọn òjé oníkànga àjẹpọ́n èèyàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ni méjì ò bá jórúkọ nílé ayé ọ̀rẹ́ ìmùlẹ̀ lódò mi ní èmi rẹ̀ jọ ṣàwó ni wọ́n jọ tẹ̀ wá lódù wọ́n gbé falẹ̀ wá lọ́wọ́ tó bá jẹ́ pé Àjàyí Òkìrí Olú ni bàbá tó bí ọlọ́mọ mélòó lorúkọ tí ń jẹ́. mẹ́ta ni. àkọ́kọ́. Àjàyí Òkìrí Olú. ẹ̀kejì. onímọ̀ òjò. ẹ tó ń bi tó déhùn. ìwọ ló máa Àjàyí Òkìrí Olú onímọ̀ òjé ọmọ gúnugún orí ẹ̀kọ́ àkàlàgbèmọ́ lọ́dọ̀ọ̀rùn ń ṣe tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá wọn tí ń jẹ̀ fún akọni yan bí lólú ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀. ọmọ Àjàyí Òkìrí Olú ni ọ́ olóore mi ni olóore mi làjàyí Òkìrí Olú ọ̀rẹ́ ẹ̀mùlẹ̀ àti kékeré ni mọ̀jẹ̀sín la ti ń bọ̀rẹ̀ wa bọ̀. àmọ́ Àjàyí Òkìrí Olú tẹ̀mí mọ́ onínúure ni oníwàáre ó ń ṣeun re kí ló dé tí wọ́n yàn kàláàyò tó fi inú rẹ jọ bàbá rẹ. wọn ò fẹ́ ń gbàpò bàbá mi padà ní ẹ̀tọ́ mi wọ́n fi dùn mí èké pagbá ìwá fọ́ ọ̀dàlẹ́ pàwọ́ àwọ̀ fàyà ó ní lóore nìkan ni ó pè bì tóbi òyìn wọn ò fẹ́ òtítọ́ inú ló gbé mi débi mo dé yìí. mo wí báwọn náà nítorí ìbọn tí mo ta mọ́ yìí èmi bàbá rẹ nìkan la màṣírí rẹ àìtálẹ̀ méjì kéèyàn tó dèrò ọ̀run mo wá ta fún ọ ó wáyé ń bẹ lẹ́ni tí ń sọ̀rọ̀ nílé ayé a jẹ́ pé lóòótọ́ ọmọ Àjàyí Òkìrí Olú oníbọn òjé ni ọ́ àmọ́ olóore mi ni àmọ́ ti fọ̀dàlẹ̀ rílé wọ́n ti wá rojọ́ ìké níwájú mi wọ́n ti pe fálẹ̀kẹ́ wọ́n ti pe èṣù lólè wọ́n ti wọ̀nrún yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Amode Maja Digboluja Abeni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n parapọ̀ àwọn ni wọ́n wá rojọ́ èké lọ́dọ̀ mi wọ́n nẹ́ni ibi ni ọ́ wọ́n pò ń dà lúrú kódà bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí Amode Maja àti Abeni mo ti rán wọn lọ sí àárín méjì ayé òun ọ̀run nínú igbó Ọ̀wẹ́nà níbi tọ́wọ́ ayé ò lé tó mo ní kí wọ́n lọ gbàgbára tí wọ́n fi rán ọ lọ sọ́run mi. Olódùmarè Digboluja ní kọ́lọ́kù tí ń bẹ nílé àmọ́ ò wá ní kú o ó tún níbi tá à ń gbé ka bó bá kọ̀ lógi nítorí ọmọ ọwọ́ òdú kó lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kó lójú ẹsẹ̀ ẹlẹ́fùfù lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́fùfù lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ báwọn lọ bí wúrẹ́ bá bímọ lóòjú àdìdé báàgùn tán bí tí àdìdé ni gbéra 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 ò ní kú ó wàá gbéra báyìí ó wàá rí Digboluja kan tó kù nítorí bí n bá ní kó lọ bá Amode Maja òun Abeni Agbon mo ti rán wọn lọ sí igbó ńlá igbó tí wọn ò ti gbàgbára ò lè bá wọn àmọ́ ohun tó kù tó ṣeré ó wàá rí Digboluja tí ń bẹ ńlé mo fẹ́ kó lọ kà mọ́ kó kọ́kọ́ gbẹ̀mí rẹ̀ nítorí wọ́n ní bí igi bá rẹ̀ lógi tókè rẹ̀ lákọ̀ọ́rẹ́. àwọn bàbá ń gbà lẹ́ẹ̀ ti tún ra wọn lọ bí tí wọ́n ti gbàgbára kágbára
bó o nípa mi ò ti wá ká wọn. apá rẹ̀ ó ká wọn ó di dandan apá tí wọ́n ní ò lè ká ọ mọ́ apá àtẹ́lẹwọ́ kì í kálé apá àtẹ́lẹsẹ̀ kì í kánà apá wọn ni wọn kì í kági oko àmọ́ ó di dandan kí wọ́n ṣẹ́gun wọn ọ̀nà tápá rẹ̀ ó fi ká wọn rèé. èṣù ọjẹ̀kù èṣù ọ̀nà èṣù orí wa táìlì rẹ̀ ẹ má fi wàdùwàdù léṣù lọ. èṣù ọjẹ̀kù èṣù ọ̀nà. oníṣẹ́ yín jẹ́ o iṣẹ́ ẹkú tẹ́ ẹ rán sí mi ó ti jẹ́ o. iṣẹ́ ẹkú ẹ̀wẹ̀wẹ̀ kú yẹ kí ló dé ṣé gbàgede ríbi sáré fóòrùn ni ìbọn rẹ ni gbogbo wa jọ ṣe. ọ̀tá ni ọ̀rẹ́ tẹ́ ẹ rán mi síkú tẹ́ ní lọ́ọ́ pàdé ìyàwó mi sẹ́ẹ̀mù èèyàn tẹ́ ẹ dé sí mi lójú ọ̀nà ni tẹ́ ẹ kàn mí síjà ẹkùn tẹ́ ẹ fọwọ́ ṣiṣẹ́ sí mi lápò sẹ́ẹ̀mù àní ìka èèyàn ni mo wọ́n jà ní o. ọwọ́ abámijà. mo fẹ́ jà ní. ìwọ wa ọmọ tán jà. ọmọ tẹ́ ń pè níjà. Ayangidi láwọ òde òní ni ló ń dájà sílẹ̀ láàrin Ayangidi àwọ̀ òde Ìjẹ̀ṣà tí wọ́n ránṣẹ́ pàgbà kan Yangidi Yangidi sáde lókùn ká tó jagun ìkẹyìn ayé ó lé koko. màá ní ọmọ tó o bá gbọ́ tá a sọ ọ̀rẹ́ ọjà ó jáwé rẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ ní èmi. ẹ dúró ṣé ológì ni ó dájà èkúté ilé olóhùn ọ̀nà ni. ajá tó lọ́wọ́ gbaṣọ lọ́rùn ẹkùn má fi sọ̀rọ̀ àwàdà torí mi ò béèrè wá bí o. ọ̀rọ̀ àwàdà kọ́. irọ́ nípa ajá ò ní jámọ́ lẹ́yìn ẹkùn ajá tó bá wọlé tẹkùn tó bá ilé bọ̀ yọ̀ dá láti sọ. ẹ wọ ajúlọ àjúbọ̀ lọ́wọ́ yẹnu. ìwọ èmi mà ní èmi tí mo lúwẹ̀ẹ́ lóko tí mo mọ òkun lọ́sà tí mo ṣe lọ́kàlàkà ń bí odò tí gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú ibi àti gbọ́ kìràkìtà àjànàkú mi tẹ́ lọ rí yàdá ẹgbẹ́ yíyọ ọkùnrin tẹ́ lọ rí yọ bẹ́ẹ̀ wọ́n yọ dànù. ẹ wọ òòsà. kúyẹ̀ bàbá ni a mú alákẹ́ lórí ewé adéwé a máa bẹ́wẹ́ ká mọ́rọ̀ gidigba lálẹ́ odò àdódò a máa bọ́dọ̀ sàn ká mọ́ ọmọ ọlọ́rọ̀ àrè ìlú ọmọ ọlọ́rọ̀ àdàsọ borí a máa sí eégún jẹ bá wọ́n fi kòtò kí mọ́ rí mi ìwọ dàrí. mo ti pàdé òrìṣà ńlá. ọ̀tẹ̀rì máa gbò ọ̀tẹ̀rì máa gbò ṣọmọdé ló pẹ́ kí n kú kí n kú. àgbàlagbà ló pẹ́ kí n kú kí n kú. kúyà ó mo ní gìrìgìrì lẹ́sẹ̀ ń rìn bọ́jà èmi wọn ìwọ wọn ṣòro olúwa rẹ torí mo dọmọ ikú tí kú kan ò gbọ́dọ̀ pa mo ti dọmọ àrùn àrùn kan ò gbọ́dọ̀ gbé mi dé. dandan yóò fẹ́ jẹ́wẹ́ àlórí mi dorí erin ojú mi dojú ẹkùn ẹranko kẹranko kan tó bá dùbú ẹkùn mi ó di dandan yóò fẹ́ jẹ́wẹ́. kúyẹ́ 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 ó yẹ lórí mi ẹ̀wí fún wọn kọ́ gbọ́ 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 ẹ̀wí fún wọn kọ́ gbọ́. ẹ má ṣe gbógun tì mí ẹ má ṣe gbógun tì mí o ẹ má ṣe gbógun tì mí ọwọ́ kan ò pàtẹ́wọ́